Academy of Islamic Propagation. Acadip. Àfáà Yusuf Adébọ̀jú ẹ ṣeun ẹ kú iṣẹ́ àná mi mọ̀ pé èyàn mọ̀ kàn mọ́ self justification. Do you know the meaning of such self justification? Ìdáláre ẹ̀ ẹ̀ mọ̀ dára ẹni láre. That is where you have problem. Ṣẹ́rí mo dẹ̀ gẹ́ẹ̀tì lọ́jíìkì èṣù láyé yìí. Lọ́jíìkì èṣù ni wípé tó bá ṣe nǹkan tí ò dá tán instead tó fi rí i pé nǹkan tí ò dá yóò wá fún ọ ní kóńtínì tó fi dọ̀jì ẹ̀ tó pe ayé ń ṣerú ẹ̀ ìwọ nìkan kọ́ number one. Níṣẹ́ yìí sọ níṣẹ́ mi béèrè question nínú yín lọ́wọ́ yín ẹ mọ̀ sí ẹ farabalẹ̀ kẹ́ padà lọ sórí fídíò yẹn kẹ́ gbọ́ o ẹ ń sọ fún mi sẹ́rí ọlọ́run sẹ́rí understanding tèmi táwa understanding náà ọlọ́run àwa kìrìsìtẹ́nì ni wípé ọlọ́run tiwa kìí sọ ọlọ́run Allah o torí ọlọ́run Allah ti ń yàtọ̀ náà mọ̀tẹ́ fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ dá mi lóhùn mo mọ̀ pé ẹ máa ń wà self justification náà ọlọ́run Allah tí ń bá ń sọ̀rọ̀ kò ní òye mọ́ torí pé máa ń gbàgbé pé òun ti sọ̀rọ̀ sẹ́yìn nígbà tí tọ́lọ́run bá ànẹ́bí sọ̀rọ̀ tó ní òun rẹ̀ ń jẹ́ Gabriel sọ̀kalẹ̀ tó tún wá ní àwọn áńgẹ́lì òun máa ń rán tó o tún wá ní sí ọlọ́run yẹn tó rán ẹ̀jẹ̀ Gabriel yẹn tó pè lẹ́mìí mọ́ lọ́jọ́ sí tó tún pè ní ẹ̀jẹ̀ Gabriel òun náà ló tún ní one mighty in power kò tún kó ti gbàgbé kọ rẹ̀ àbí ó yẹ kó lè yé yín náà ó yẹ kó lè yé pé àwọn àpilẹ̀kọ sẹ́rí tẹ́ bá sọ fún wa wípé èèyàn ló kọ Kùránì nípa ìgbésẹ̀ wọn pé number one wọn kì í ṣe pé Kùránì wà lákọsílẹ̀ nígbà ayé ànábì Muhammadu nígbà tá ànábì lọ tán ẹ jẹ́ ìran yín létí tẹ̀ bá mọ̀ mo sì mọ̀ pé ẹ mọ̀ nígbà tá à ń dárúkọ àdìtì fún yín lánàá ẹ mọ̀ kí mo sọ fún pé mi ṣe Quranic scholar mo kàn gbàdúrà láti nítorí wípé ẹ wà láti deceive àwọn tí ò ti gbàgbọ́ ló jẹ́ kí n wá mi ṣe Quranic scholar but I'm a biblical scholar I'm a Bible scholar and you can never deny it because ẹ mọ̀ kankan ẹ mọ̀ a tip in the word of God mo fi Ọlọ́run bá tó kùn sílẹ̀ ẹ mọ̀ kankan ní Bíbélì òpè ní tó máa ń sọ òpè burúkú láíláí torí kó dáyẹ pé ẹ bá sọpè ẹ lè mọ béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí Ọlọ́run sọ pé òun sọ̀kalẹ̀ kẹsọ pé Ọlọ́run sọ̀kalẹ̀ látọ̀run. How ridiculous are you ridicule God like that? So please I don't want to use any ridicule language for you to know that you don't know what is called the Bible, you don't even know God. Ṣé Ọlọ́run yìí tó wá sọ nú àdìtì ṣèyí Buhari tí mò ń sọ fún yín lánàá tẹ bẹ̀rẹ̀ sí ní sọ kẹ́ ẹ̀ mọ̀ káwọn tó ń gbọ́ yín gẹ́tì mọ̀ pé ọkùnrin yìí fẹ́ dọ́jì àdìtì tí a kọ nípa Al-Qur'ani nípa ànábì nìyẹn o ó fẹ́ dọ́jì ẹ nìyẹn o níṣẹ́ ni kẹ́ kọ́ mọ́ pùn wọ́n ti gbàgbé inú kọ́mẹ́ǹtì àwọn ọmọ yín gẹ́ lánàá wọ́n ti sọ wọ́n ti gbé jáde wá tí Allah ń tiẹ̀ kò tí ọba fẹ́ táwọn tẹ́ máa ń gbàdúrà òun ní ó sọ̀kalẹ̀ wá yóò wá gbọ́ àdúrà yín wákàtí márùn tẹ́ ń kí Allah ní ó sọ̀kalẹ̀ lọ́wọ́ gbé àdúrà gòkè lọ ọkọ̀ ajé pé kò lágbára láti dúró lọ́run láti gbàdúrà nìyẹn yóò sọ̀kalẹ̀ yóò wá gbọ́ àdúrà yín kíyèsí Allah yín lọ́wọ́ Allah yín ní ó ní níjọba ní ọ̀run nígbà tí ó bá di ọjọ́ gbèǹde Allah àwọn kan ó gbé Allah sórí ìtẹ́ ìzí Allah ti yín ṣe fojú rí so please mo bẹ̀ yín sẹ́rí nífẹ̀ẹ́ kẹwàá ádámà kẹkẹwàá lójú kan náà pé ohun tí mo mọ̀ yìí ẹ tẹ̀síwájú. mo béèrè mi mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín lánàá tẹ́ ẹ jẹ́ kí n dáhùn tẹ́ ẹ jẹ́ kí n béèrè mọ́ bóyá kẹ́ ẹ lè dá mi lóhùn tẹ́ bá lè dá mi lóhùn rẹ̀ so ìbéèrè mo fẹ́ béèrè ni pé àyà tí wà nínú Al-Qur'ani wípé Ọlọ́run sọ fún ànábì wípé ọjọ́ kan bíi 1000 ni bíi 100 ọdún bíi 1000 years. Now ó tún wá sọ nínú àyà mìíràn wípé ọjọ́ kan dàbí 50,000 years. Tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ sà gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ṣé tọ́lọ́run bá ń sọ̀rọ̀ kọ̀ mọ̀ pé òun ti sọ pé 1000 days ní ọjọ́ kẹrin èyí tó wà correlate with the word of God ó wà nínú Bíbélì bẹ́ẹ̀ ṣùgbọ́n gbàtà àlàtọ́ afẹ́ sọ̀rọ̀ tó ní 51 days like 50 days it's like 50 years ẹ bá ní Kùránì wà contradict tẹ bá jẹ́ pé bá fẹ́ ágìwù lórí eléyẹ pé ẹ gbàgbọ́ wà nù Kùránì ẹ béèrè lọ́wọ́ mi tó mú àyà rẹ̀ wá fún yín tẹ́ fún ti ara yín kà ẹ ka Yorùbá rẹ̀ ẹ ka English ẹ̀ nígbà tẹ́ tú Yorùbá Al-Kùránì tí ó ní gbogbo mùsùlùmí ọ̀wọ́ náà kí ló pè ó ní yọ̀ wọ̀ ẹ mọ̀ ti gbàgbé Bíbélì tí ó sọ pé àwọn gba orí iná kọjá ó ní tó rólé ọ̀nà náà tó lọ síbi ìyè ó ní ṣùgbọ́n gbòòrò lé ọ̀nà náà tó lọ síbi ìparun ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló sì ń gba bí gbòòrò yẹn ọ̀nà kan náà kọ́ níjọba ọ̀run o ìjọba ọ̀run àpáàdì ọ̀nà rẹ̀ yàtọ̀ ìjọba ọ̀run rere ọ̀nà rẹ̀ ṣe kíni ó yàtọ̀ àwọn onígbòrí náà kọjá o ẹ ti sí o ìyá inú náà lọ́hùn náà ẹ mọ̀ múra lẹ̀
ẹ jóná tètè ni wọ́n tètè yí padà Jésù ó ṣàánú rẹ̀ àfa Yusufu Ọlọ́run gbọ́mọdé tó dúró lórí pọ́ǹtì yẹn torí pé ẹ mú kankan believe me you are 0 point so nítorí pé ó ní àwọn kan tí wọ́n bá yẹ pé bá fẹ́ já mi ẹ mọ́ parọ́ òyìn ó ní àwọn kan tí tẹ́ mọ́ kánú àlùkùránì tó mọ́ ń bá kì í up tẹ́rù pàgbára ń bẹ nínú ẹ̀rí kó já yín kulẹ̀ ẹ̀ máa tó ní tẹ̀ tí ń ṣerú ẹ̀ tó já yín kulẹ̀ lórí tèmi o yóò já yín kulẹ̀ náà ni kò lè rọ́wọ́ mú lórí tèmi sẹ́rẹ́ àwọn tẹ́ ń rí mú yẹn tẹ́ bá tẹ́ ń gbalé fún tẹ́ ń fi wọ́n kó ọ̀dà àlàáfà tí ì bá ṣe pé ẹ bá ń fi Islam kó jẹ ẹ̀fí ń gba ẹ̀fí ń support ara kí ló dé pé tẹ́ bá ti ń ṣe program owó dẹ̀ máa tọrọ sáà ẹ máa tọrọ owó pé ẹ̀dáwó sí à ń kọ́ mọ́sálásí mùjúdìdì olúgbò ẹni tí wọ́n bá nítọ́ lóhùn ò ní sẹ́yìn ní ètò sọ pé kó mú wà yóò wá sí you are advertising you are doing fundraising for your self purpose ẹ wá ní mo mọ̀ kó máa difficult fún yín láti kó nínú ẹ̀sìn Islam but tẹ́ bá dé nínú tẹ́ bá wà nínú Jésù bẹ́ẹ̀ gbọ́ ni Bíbélì sọ fún mi pé ó ní èmi ó fún yín ní ọrọ̀ ní kíkún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi lọ́rùn èmi ó pèsè fún yín ní kíkún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi lọ́rùn in the book of Philippians chapter 2 verse 11 go and read it there that the blessing in the word of God when you come back to Jesus Christ you are going to be blessed ẹni tó lé lágbára títí tó dẹ̀ sọ ẹnu ẹja di báńkì wá tàyí lè kíbọ̀ tó ẹ gbówó lẹ̀ wá o kò nílò pé kí ni o ẹ bá owó nínú Christianity tí Ọlọ́run bá wù tó bá fẹ́ sọ ní olówó ní tòótọ́ tí ọba dẹ̀ fún yín kì í sagbára yóò dára fún yín ìsìn yín ìdí nìyẹn tí mo fi pè é nítorí pé sọ pé bóyá nínú even àrùkúránì gẹ́tẹ́ nǹkan òye yín tó bá yẹ kó bá yé yín ni ẹ ní gbé another translation wa kó sọ pé you pass it over kí Yorùbá sọ wípé you will pass in say over and in are the same sir brother say over àti in ṣé nǹkan kan náà ni wọ́n sà no they are different there is a difference between both of them wọ́n yẹ ṣe synonymous bẹ́ẹ̀ sì mọ́ sọ̀rọ̀ wọ́n papọ̀ òkè àti ilẹ̀ they are not the same so ẹ gbanu rẹ̀ kọjá ẹ gbanu náà ẹ mọ èéfín iná gan ẹ mọ̀ ti gbàgbé nígbà tí agbé Sándrákì Míṣákì àti Ábẹ́dígò sí inú náà ìléru Bíbélì kọ́ ọba Nebukadnésárì dẹ̀ bínú púpọ̀ ó bínú ó ní kí wọ́n dá iná yẹn ní ìlọ́po méje ó dẹ̀ gbé àwọn tó gbé Sándrákì àti Míṣákì àti Ábẹ́dígò yẹn Bíbélì wípé èéfín ní rẹ̀ ó ṣe kí ni ó rà wọ́n dẹ̀ kú ṣùgbọ́n àwọn Sándrákì àti Ábẹ́dígò sì wọnú náà ìléru wọ́n sì wà níbẹ̀ Bíbélì wípé ìrírí ẹnìkan ni wọ́n sì dàbí ọmọ Ọlọ́run. That is where we see the picture of the Son of God. You people are deceiving yourselves. You are deceiving your followers. Ẹ jẹ́ káwọn èèyàn yóò mọ̀ kó tó pẹ́ kó tó jì. Ṣùgbọ́n tó wáyé pé ẹ bá mọ̀nà ìbá bẹ̀yìn ìbá rọ̀ yín kẹ́ ẹ pé àwọn Quranic scholar jọ àwọn Islamic scholar ẹ pé wọ́n jọ pé kí wọ́n yọ háyà tẹ́ ẹ̀ mọ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ẹ̀rú pé ọba fi ni mọ̀nà fi wá mọ̀nà ẹ lọ yọ kó mbẹ́ tẹ́ bá ti mọ̀nà àbí are you seeking for the way again nígbà tẹ́ ti mọ̀nà. No please mo kẹfẹ́ kẹ pé àwọn scholars yọ sẹ́rí ọ̀rọ̀ yẹn tàbùkù yín o ó tàbùkù yín gan ṣùgbọ́n ohun tó dùn mí ni wípé jẹ́ kírun pẹ̀lú Yorùbá I mean Arabic lẹ́ fi ń kírun ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó kọ́ ló sì mọ̀ tó mọ̀ Arabic lẹ́ fi ń kírun ṣùgbọ́n ẹ kọ́ wọn Yorùbá kí wọ́n mọ̀ fi Yorùbá wí ẹ mọ̀ pé láàrin wákàtí mẹ́ta wọ́n padà torí pé Ọlọ́run tẹ̀yìn sí ojú kan ló wà kò sí níbi gbogbo torí pé tó wáyé pé kì í sojú kan ní kọjú sí Káàbà látijọ́ tẹ́ ti dáyé kẹ́kọ́ nígbà tẹ́ bá kọjú sí Káàbà kádùn àyín tó gbà àbí ẹtíjọ́ tẹ́ bẹ́ẹ̀ kẹ́yìn sí bá Káàbà báyà ara ò ní sẹ́ńjọ́hún àbá yíya lọ yí padà dáadáa ìwọ tó bẹ̀ láti mìmí because ọ̀rọ̀ yín ò tiẹ̀ ní gbòǹgbò nínú mi kò rí ibi kẹ̀kẹ́ wọlé torí pé ẹ̀rọ ọ̀rọ̀ sọ rí dáhùn ibi tí Ọlọ́run ti á ti mú yín ẹ wá lọ àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ lẹ́lọ́ ń béèrè nínú Bíbélì ọ̀rọ̀ tí ò tiẹ̀ nítumọ̀ tí ò tiẹ̀ yẹ kí ẹni tó lè dá tó gbọ́n tó ní ẹ̀mí Ọlọ́run kó lè béèrè tẹ́gbẹ́ bẹ́ẹ̀ bá ti ń kánà lé lọ́rọ̀ Ọlọ́run ti mọ yé yín ẹ jẹ́ lọ ronú pé wàdà kó tó ju àfa please go and repent God bless you I love you torí tọrùn in Jesus name. Academic. Auzubillahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlekíọlá abẹ́lọ́run nínú ọlá nínú ẹ̀nú ẹ̀. Ẹ̀sìn Islam tí Ọlọ́run ti fún wa yìí Ọlọ́run má gba Islam dànù kúrò ní ọwọ́ wa Ọlọ́run má ṣàfi ẹsẹ̀ wa rinlẹ̀ sí ojú ọ̀nà Islam. Pastor Fẹ́mi William ó yẹ kí n fọ ìsì fún àwọn nǹkan tí ẹ ti sọ yìí màá máa mú ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń sọ màá dẹ̀ máa give response torí wípé ẹ need láti ní ìmọ̀ nípa nǹkan tí mo fẹ́ sọ yìí bóyá Ọlọ́run lè lò ó fún yín láti gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam
tàbí kó jẹ́ nǹkan tó máa dá yín ní ẹ̀kan tẹ́ ẹ̀ fi ní lè túbọ̀ máa ṣe àwọn èèyàn lọ́nà torí mo mọ̀ wípé àwọn tí ò ní ìmọ̀ lọ títí nínú Islam àtàwọn tí ìmọ̀ wọn kù díẹ̀ káàtó tá máa ń pè ní nominal Muslims tàbí lukewarm Muslims ó ṣeé ṣe kẹ́ ẹ ti fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀tàn àti àwọn ignorance yín kẹ́ ẹ tún fi tú wọn jẹ lórí àwọn ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi àìgbàgbọ́yé Islam àìnímọ̀ nípa Islam òun ló ṣokùnfà gbogbo ilé ẹ jẹ́ kí n wá múra ń sìn láti fọ ìsì sí gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń sọ ní kọ̀ọ̀kan. Pastor Fẹ́mi William ẹ sọ ẹ ní a máa ń ṣe nǹkan tó ń pè ní self justification eléyìí ti ṣe logic èṣù èmi ò mọ bí tẹ́ ẹ ti rí self justification o mi ò dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe come up pẹ̀lú analysis yín ẹ ní ọlọ́run Allah wa mùsùlùmí ó yàtọ̀ sí ọlọ́run tiyín bẹ́ẹ̀ ni ẹ parọ́ ọlọ́run Allah wa mùsùlùmí òun náà ni ọlọ́run original tó dá sánmà tó dálẹ̀ ó wá yàtọ̀ sí ọlọ́run tiyín yẹn mi ò ní bá ń jiyàn lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí torí pé èmi gan gbà wípé ọlọ́run tí ẹ̀ ń pè tó wà nínú bíbélì ọ̀nà tó gbà yàtọ̀ pọ̀ kí n fún yín lápẹẹrẹ eléyìí tẹ́yìn náà dẹ̀ ti mọ̀ ni ọlọ́run àwa mùsùlùmí ò kí ń regret ọlọ́run titi yín tó wà nínú bíbélì ó máa ń regret according to the book of Genesis chapter 6 verse 6 kò kí ń re ọlọ́run Allah tí àwa mùsùlùmí nínú Quran chapter 50 verse 38 ọlọ́run ní masana min lugubin ní ọlọ́run sọ ilé nígbà tó sọ pé truly I created the heavens and the earth in 6 days no sense of weariness no sense of tiredness no sense of fatigue ever says your Lord kì í rí ọlọ́run but bíbélì jẹ́ ká mọ̀ ní Exodus chapter 31 verse 17 wípé nígbà tí ọlọ́run dá sánmọ̀ àti ilẹ̀ tán God rested on the 7th day he rested and he became refreshed so eléyìí túmọ̀ sí wípé ọlọ́run tí yín tẹ̀ ń describe ó máa ń rẹ̀ nígbà tí ọlọ́run táwa ń sìn kò kí ń rẹ̀ ọlọ́run ti tàwa mùsùlùmí bákan náà kò kí ń sùn látàúsù sí nátùnúwàlà náà ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an ògbé ò kí ń ta ọlọ́run bẹ́ẹ̀ dẹ̀ ni kò kí ń sùn ọlọ́run ti yín nínú bíbélì gẹ́gẹ́ bí ẹ ti sọ pé wọ́n yàtọ̀ ọlọ́run máa ń sùn kódà bíbélì gan jẹ́ ká mọ̀ pé wọ́n ń jí ọlọ́run Jeremiah 44 verse 23 oh Lord awake má sùn èmi ò wá mọ gbogbo òwe tẹ́ bá wá fẹ́ fi qualify ẹ o aṣáàrí wípé wọ́n sọ wípé oh Lord awake ọlọ́run àwa mùsùlùmí ò kì í sùn so ẹ parọ́ tẹ́ ẹ bá sọ pé ọlọ́run Allah àwa mùsùlùmí ó yàtọ̀ sí ọlọ́run tí ẹ parọ́ o ọlọ́run àwa àwọn attributes tó wà ill befitting wọn attribute ẹ̀ sí Allah wọn kì í fi wí ọlọ́run àwa mùsùlùmí 2 Samuel chapter 22 verse 6 7 8 9 níbẹ̀ ni wọ́n ti ń describe pé ọlọ́run yọ èéfín nímú ó dẹ̀ ń yọ iná lẹ́nu nínú bíbélì so ọlọ́run wa ó yàtọ̀ ọlọ́run àwa mùsùlùmí kò kí ń sáré káàkiri inú ọgbà kó máa wọ́mọ ẹ̀dá ènìyàn káàkiri he seeks all n tó sọ fánú Al-Qur'ani nìyẹn vision comprehends him not but his grasp is over every vision Genesis chapter 6 from verse 3 downward ó jẹ́ ká mọ̀ pé ọlọ́run inú bíbélì ń ṣe ló bẹ̀rẹ̀ sí í wá ọmọ ẹ̀dá ènìyàn káàkiri tó ń wá ádámù káàkiri tó wá ń lọ nínú ọgbà tó wá ń pariwo pé ádámù níbo ni ìwọ wà ádámù náà wá sọ fún ọlọ́run wípé ẹ̀rù ẹ ló bà mí ìdí nìyẹn tèmi fi ṣàpamọ́ fún ẹ so such is your Lord such is your creator such is your God such is the God you are praising because you are not even serving him ọlọ́run tẹ̀yìn nìyẹn ẹ parọ́ ọlọ́run tẹ̀yìn náà ń describe nínú 1 Corinthians chapter 1 verse 12 10 sọ pé the foolishness of God is wiser than men lẹ́yìn tó ń sọ pé the weakness of God is stronger than men ẹ̀yin náà wò kẹ́ ẹ mọ mú nǹkan tí ò da tí ò bá làákàyè mu foolishness àti weakness ó ṣe àwájá àwọn attributes tẹ́ fi máa wí ọlọ́run inna lillahi wa inna ilaihi raji'un ọlọ́run táwa mùsùlùmí ọlọ́run tí islam wọn kì í rí o that is the original God that is the creator the fashioner of all things but nínú bíbélì náà lẹ sọ wípé Mósè rí ọlọ́run ní ojúkorojú ní Exodus chapter 33 nínú bíbélì náà lẹ ti sọ wípé Jacob náà rí ọlọ́run ní ojúkorojú kódà ó tún bá ọlọ́run jà you can see your problem Pastor Fẹ́mi William ó dá mi lójú pé gbogbo ìgbà tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ kàn máa ń yanu tọ́rọ̀ máa ń jáde ni ẹ gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ ẹ ní ọlọ́run àwa mùsùlùmí Allah kò kí ń ronú
ó dẹ̀ máa ń gbàgbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ wá ń ṣàlàyé wípé Ọlọ́run sọ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam wípé Màláíkà Jibril tàbí Angel Gabriel olómú ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ wá pé Ọlọ́run yìí ti wá gbàgbé kó tó wá sọ pé àwọn angels. Ẹ dákun ìbéèrè tí mo fẹ́ bi yín léèrè ni níbo I am challenging you now. Mo fẹ́ kẹ́ ẹ fi hàn wá nínú Al-Qur'an tẹ́ ẹ bá kí ń ṣe alábòsí ẹ̀dá níbi tí Ọlọ́run ti sọ wípé yàtọ̀ sí Màláíkà Jibril àwọn angels àwọn áńgẹ́lì àwọn màláíkà míì náà túpọ̀ táwọn náà mú iṣẹ́ wá fún òjíṣẹ́ ńlá Muhammad. That clause mo ní ìdí ẹ̀kẹ́ fún mi nítorí tọ́lọ́run. Tẹ́ ẹ̀ bá lè produce ẹ̀ alábòsí nìyín, tẹ́ ẹ̀ bá lè produce ẹ̀ òpùrọ́ nìyín, tẹ́ ẹ̀ bá lè produce ẹ̀ ṣe àìda. Ẹ mú wá fún wa nínú Al-Qur'an níbi tí Ọlọ́run ti sọ wípé yàtọ̀ sí màláíkà Jibril yàtọ̀ sí Angel Gabriel àwọn màláíkà túpọ̀ tán wá ń gbé iṣẹ́ fún ànábì Muhammad lórí Al-Qur'an tán wá ń fún ànábì ní revelation Al-Qur'an. Tẹ́ ẹ̀ bá wá lè mú wá aláìdá alábòsí ẹ̀dá nìyín, gbogbo alábòsí aláìdá sí ní gẹ́gẹ́ bí Al-Qur'an ti sọ fún wa ó níyà tí wọ́n jẹ níjọ́ gbèǹde Al-Qiyama. Now kò wá yé yín mo ti ṣàlàyé lé fún ìbọ̀ kí n tún ṣàlàyé fún àǹfààní àwọn tó máa gbọ́ presentation mi. Ẹ̀mí mímọ́ ni Ọlọ́run ọba àlékiọlá pé Angel Gabriel Ọlọ́run pè ní àwọn orúkọ tọ́lọ́run bá pè ní Al-Qur'an pọ̀. Ní ààyè kan Ọlọ́run pè ní Ruhul Qudus. Ruhul Qudus. Ní ààyè kan Ọlọ́run pè Angel Gabriel ní Ruhul Amin. Ruhul Amin ẹni tó ṣe é fọkàn tán ẹni tó jẹ́ wípé iṣẹ́ tá a bá gbé fún kò ní fikùn kò dẹ̀ ní yọ kúrò bẹ́ẹ̀. Ruhul Qudus yìí spirit náà pè bẹ́ẹ̀. Spirit Kudus nǹkan tó mọ́ holy spirit kò kí ń ṣẹ̀mí èṣù holy spirit. So tí ò bá wá yé yín ẹ wá béèrè Ọlọ́run wá tún wá fún nínú àwọn ìròyìn tọ́lọ́run fi ń pè Ọlọ́run tún pè ní the one mighty in power alamahu shadidul quwa. Kò yé yín ní alágbára ní. So this is contained in Al-Qur'an tọ́lọ́ ń pè. So mistake tẹ́ ẹ wá ń ṣe ni wípé ẹ wá rò pé ẹni tọ́lọ́ ń pè ní mighty in power alamahu shadidul quwa ẹlòmíì náà ni Ọlọ́run tún pè ní Ruhul Qudus ẹlòmíì náà tún ní Angel Gabriel. Kò yé yín ni àti ìròyìn èèyàn kan náà ni which is the archangel òun náà ni Ruhul Qudus òun náà ni Ruhul Amin òun náà ni alamahu shadidul quwa one mighty in power òun náà ni Holy Spirit òun náà sì ni ẹni tí ó ṣe é fi ọkàn tán ẹ̀mí tó ṣe é fọkàn tán. Kò wá síbi tí Ọlọ́run ọba àlékiọlá ti wá sọ pé yàtọ̀ sí Ruhul Qudus yìí o àwọn áńgẹ́lì tàbí màláíkà míì náà tún ń fún òjíṣẹ́ ńlá Muhammad ní revelation Al-Qur'an. Ibi tọ́lọ́run ti mention àwọn angels descending nínú Al-Qur'an pọ̀. Ọlọ́run mention wọn nígbà tọ́lọ́run sọ wípé wọ́n ń descend ní òru Lailatul Qadri. Ọlọ́run sọ wípé àwọn angels máa ń descend. Even Ruhul Qudus and the spirit the màláíkà wọ́n máa ń descend. So Ọlọ́run ò sọ wípé wọ́n wá ń fún ànábì ní revelation Al-Qur'an. In another place in Al-Qur'an mo ti ṣàlàyé ibẹ̀ yẹn fún yín. Ọlọ́run ò kádàrá kí ibẹ̀ yẹn ó yé nítorí pé ẹ fẹ́ mọ̀. Ọlọ́run sọ wípé we do not send down angels. Màláíkà a kì í ṣàdédé fi àwọn màláíkà ránṣẹ́ sórí ilẹ̀ but for special purpose either ká fẹ́ fi ìyà jẹ àwọn ènìyàn either kí òṣùwọ̀n àwọn èèyàn ti pé purpose kan ni. So kò kí ń ṣe pé purpose of revelation of Al-Qur'an to Prophet Muhammad kò yé yín. So Màláíkà Jibril alayhi salam Ruhul Qudus Ruhul Amin alamahu shadidul quwa oní málàkù tí Ọlọ́run ọba máa ń rán sí ànábì Muhammad nípa revelation. So ìyẹn ni àlàyé tí màá ṣe lórí ìyẹn. Pastor Fẹ́mi William ẹ mention ọ̀rọ̀ kan ẹni kò ń ṣe pé bóyá Al-Qur'an ó wà ní àkọsílẹ̀ nígbà ayé ànábì Muhammad. Níbo lẹ́yìn ti mọ history of Islam? Ta ló kọ́ yín? Ìwádìí wo lẹ ṣe? Ẹ mọ̀ nípa Islam so you cannot speak as an authority on Islam. Mo fẹ́ fi dá yín lójú wípé pẹ̀lú ògo ti Ọlọ́run nígbà ayé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ànábì ti appoint àwọn tó ń pè ní scribes. Àwọn scribe ni àwọn tó máa ń kọ nǹkan sílẹ̀. Ànábì ti appoint wọn. Ṣe rí àwọn kólàfà mẹ́rẹ̀ẹ̀rin Abubakar, Umar, Uthman and Ali wọn a máa kọ Al-Qur'ani sílẹ̀. Bí revelation yẹn ṣe ń dé náà ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó máa dictate ẹ̀ fún wọn
kò sì yé yín. Nínú àwọn tí wọ́n tún jẹ́ scribe oní Zaid ibn Thabit, Abdurrahman ibn Auf, Muawiya, àwọn yẹn máa ń kọ alukurani kalẹ̀ revelation ọlọ́run tọ́lọ́ ń sọ kalẹ̀ fún òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀pọ̀lọpọ̀ ọdẹ tún máa ń ha apart from pé wọ́n ń kọ kalẹ̀ wọ́n máa ń ha. So ní ìmọ̀ nípa ilé yìí. It is rather unfortunate ní ìmọ̀ ìtẹ́ kànmọ́ náà ni pé kẹ́ ẹ máa sọ pé Allah wa mùsùlùmí a máa gbàgbé nǹkan kẹ́ ẹ máa mú àwọn ẹnu àbùkù kan ọlọ́run torí pé kò ṣe kíni torí pé kò yé yín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó wá yé yín o, wàláì ó pọ̀ tí ò yé yín. Ẹni ó wà ridiculous láti máa bi yín léèrè wípé báwo ni ọlọ́run ṣe lè máa sọ̀kalẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ bíbélì ni? Ẹ̀yin ò mọ̀ pé bíbélì ọ̀pọ̀lọpọ̀ àyè ni bíbélì ti ń tọ́ka sí pé ọlọ́run sọ̀kalẹ̀. Ẹ ti gbàgbé story kan nínú bíbélì when I see the blood. Mi ní emphasize much lórí yẹn. When I see the blood. Kí ló bí statement when I see the blood? Tọ́lọ́ ni ò máa sọ̀kalẹ̀ for on a special mission nínú Bible pé ilé tó ń bá ti rí kán lọ fi ẹ̀jẹ̀ ra gbogbo wájú ilé ẹ̀ mọ́ náà. Àbí kí n tún fi lélẹ̀ ẹ̀yin ti gbàgbé the tower that men built ní Genesis chapter 11 verse 5 which says, "And the Lord came down to see the city and tower which children of men built." Ọlọ́run ò fẹ́ kí àwọn èèyàn yìí kí wọ́n kọ́lé wá bá òun. Bíbélì sọ pé Ọlọ́run wá wojú wọlé ayé, ó wá rí tí wọ́n ń kọ́ ilé ìsọ̀ọ́bọ̀, ilé yẹn ga gan. You can see how ridiculous is that. Báwo nílé náà ṣe fẹ́ ga tó ní ages wo nígbà wo? Ilé tó ga jù lágbàáyé lénìí ṣó tó 2,000 meters ni? The tallest building in the world, in the modern world, ṣó tó 1,500 meters. Níbo ní 1,500 meters fẹ́ dé níbi sky? Mọye distance tó wà láàrin ilé ayé gan sí moon ni. Mọye number of kilometers láàrin ilé ayé gan sí sky. Kẹwàá ni wọ́n ń kọ́ lébọ̀ ilé fẹ́ dọ́dọ̀ Ọlọ́run. Bíbélì ló sọ bí Ọlọ́run wá ní ẹ jẹ́ ká sọ̀kalẹ̀ ká lọ dà wọ́n lédè rú. That is what the Bible says. Ẹ wá ní mò ń bi í léèrè pé Ọlọ́run sọ̀kalẹ̀ kì í sọ̀kalẹ̀. Ẹ ti gbàgbé nínú Bíbélì ní Genesis chapter 6 ni tí Bíbélì sọ pé nígbà náà ni Olúwa sọ̀kalẹ̀ nínú ọgbà Édẹ́nì tí bẹ̀rẹ̀ sí wá dámà káàkiri. Wọ́n ní Olúwa Ọlọ́run sì ń rìn káàkiri ọgbà. Olúwa Ọlọ́run ń rìn káàkiri ọgbà. Bíbélì ló sọ náà. Pastor William, you have a shallow knowledge of the Bible. Honestly speaking, because gbogbo eléyìí tó bá yẹ pé mọ̀ ni ní máa bi mí léèrè. It is highly ridiculous. I'm not disappointed in you. I'm not disappointed. Pastor Fẹ́mi William, ẹ jọ̀ọ́ níbo lẹ ti rí nínú Al-Qur'an? Mo fẹ́ bi yín léèrè. Tẹ́ ẹ bá kí ń ṣe alábòsí ẹ̀dá, tẹ́ ẹ bá kí ń ṣe òpùrọ́, níbo ló wà nínú Al-Qur'an wípé Allah àwa mùsùlùmí òun ló máa ń sọ̀kalẹ̀ láti wá kó ìrun wákàtí 5 lọ? Ẹ jọ̀ọ́ mo fẹ́ kọ point yẹn jáde kẹ́dẹ̀ mú evidence yẹn wá pé Allah àwa mùsùlùmí òun ló máa ń wá kó ìrun wákàtí 5 lọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ fi hàn wá nínú hadith tẹ́ ń sọ yẹn náà tàbí nínú Al-Qur'an wípé níjọ́ gbéǹde àlìkìyámà wọ́n máa gbé Allah sí orí ìtẹ́. Ọlọ́run Allah pé wọ́n máa gbé. Ọlọ́run Allah that is invisible pé wọ́n á gbé. Reference tó súnmọ́ tó wà yẹn tí ò yé yín òun ni tọ́lọ́ ń ṣàlàyé bá àwọn màláìkà tí ó gbé ìtẹ́ Harish tí ó gbé àlẹ́ àrà sí. Tí nǹkan ò bá yé yín ẹ máa béèrè, ẹ má ṣìra yín lọ́nà. Pastor Fẹ́mi William, ìbéèrè tẹ́ ń béèrè nípa 1,000 years àti 50,000 years kò kí ń ṣẹ̀yin nìkan lẹ kọ́kọ́ máa béèrè ẹ̀. Nínú àwọn ìwé tí wọ́n fi tako Al-Qur'an, ibẹ̀ náà lọ́lọ́run kádàrá kẹ́ ẹ ti kà á, kẹ́ ẹ dẹ̀ ti mú jáde kó wá yé yín. Ó mà ṣeun o. Problem tẹ́ ẹ ní òun náà ni pé ẹ ní understanding and knowledge of Al-Qur'an. Honestly, you don't have the understanding and knowledge of the Quran. Ẹ jẹ́ n wá ṣàlàyé ẹ̀ fún yín kó jẹ́ àǹfààní àwọn ènìyàn tán bá fẹ́ mọ̀ torí pé kò sí mo ti fẹ́ sọ fún yín kò lè yé yín. 1,000 years. Quran chapter 22 verse 47. Ọlọ́run ní wa inna yawman inda rabbika ka alifi sanna mimma tahuduna. A day with your Lord is indeed like 1,000 years by your counting. Very straightforward. Wallahi kò síbi tẹ́ ẹ lè fi hàn mí nínú Al-Qur'an tó tún sọ opposite tí wọ́n sọ jáde yẹn. Tẹ́ ẹ bá ń bá yà yẹn bọ̀, Ọlọ́run wá parí ẹ̀ pé a day with your Lord is indeed like 1,000 years by your counting. Straightforward. But tẹ́ ẹ bá wá tún wá rí nǹkan míì, bóyá Ọlọ́run tún wá sọ pé a day with your Lord is like 50,000 years. Ìyẹn ni ó mú contradiction wá. Èyí tẹ́ ẹ wá ń pè ní 50,000 years yẹn, in tí ó wá yé yín pa níbẹ̀ náà ni wípé
ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín. A day in the sight of your Lord is your 1,000 years of your reckoning. Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí, that is straightforward. Ìyẹn, the verse is self-explanatory. Ìyẹn ò rújú. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì, that is Quran chapter 70. Tàkọ́kọ́ yẹn ni Quran chapter 22 verse 47. Ṣé wá rí Quran chapter 70 verse 4 tẹ́ wá tọ́ka sí yẹn. Tẹ́ bá wo àyà yẹn, ẹ rí i pé ó ń bọ̀ láti òkè. That is Quran chapter 70. Tẹ́ bá gbé láti verse 1. Ọlọ́run ní, a questioner asked concerning a torment about to befall upon the disbelievers, which none can avert from Allah, the Lord of the ways of accent. The angels and the rule, that is Malaka Jubil, ascend to him in a day the measure whereof is 50,000 years. Verse 5, so be patient, O Muhammad, with good patience. Verily, they see it, that is the torment, afar off, but we see it quite near. Verse 8, the day that the sky will be like the boiling fat of oil or molten copper of silver, and the mountains will be like flakes of wool. Ọlọ́run sọ̀rọ̀ nínú àwọn àyàtì yìí. Ní tí Ọlọ́run sọ níbẹ̀ tó fi mention wípé the angels and the rule ascend to him in a day the measure whereof is 50,000 years. That is the description. The verse is actually giving us information about the day of accountability. It is as simple as ABC. Wallahi kò sí contradiction bẹ́ẹ̀ torí pé kò yé yín content tí wọ́n ń sọ níbi ta àkọ́kọ́ ó yàtọ̀ síbi tẹ́lẹ̀ kejì. Pastor William, ó ṣe ní láàánú wípé ọmọ kékeré kódà tó jẹ́ ọmọ primary tí wọ́n bá gbé àwọn verses méjèèjì kalẹ̀ yóò sọ clearly wípé kò sí contradiction bẹ́ẹ̀. Ọlọ́run ní, a day with your Lord is indeed like 1,000 years by your counting. Quran 22 verse 47. Eléyìí Ọlọ́run wá ṣàlàyé bẹ́ẹ̀ pé the angels and the rule ascend to him in a day the measure whereof is 50,000 years. Tí ò bá wá yé yín bóyá kí n lo analysis yìí, span time tí Ọlọ́run fi máa dá ẹjọ́ on the day of accountability ọjọ́ kan ni, ó sì ṣe déédéé 50,000 years of our reckoning. Span tí Ọlọ́run ọba àlékè ọlá tí Ọlọ́run máa fi dá ẹjọ́ on the day of judgment, on the day of accountability, déédéé ìjọ náà ìjọ kan níwájú Ọlọ́run tó wá ṣe déédéé 50,000 years of our reckoning. Pastor William, máa fẹ́ kẹ́ ẹ padà kẹ́ ẹ lọ wo àwọn quotations méjèèjì. Tí ẹ bá wo the first one tá a ti kọ́kọ́ ṣàlàyé fún yẹn, tẹ́ ẹ bá gbé òun láti verse 46 or even kẹ́ gbé láti verse 45, ẹ mọ̀ rí tí Ọlọ́run máa sọ pé, and many a township did we destroy while it was given to wrongdoing, so that it lies in ruins, and many a deserted well and lofty castle. Have they not traveled through the land? And have they heart wherewith to understand, and ears wherewith to hear? Verily, it is not the eyes that grow blind, but it is the heart which are in the breast that grow blind. Verse 47. And they ask you to hasten on the torment. Ọlọ́ni rẹ̀ ànábì, wọ́n ń bi ẹ́ léèrè wípé báwa mú ìyà náà tètè báwa fast track ẹ̀. Ọlọ́run á ní, and Allah fails not in his promise. And verily a day with your Lord is as 1,000 years of what you reckon. Ọlọ́run iṣẹ́ rò wípé ọjọ́ kan lọ́dọ̀ yín náà lọ́jọ́ kan lọ́dọ̀ tèmi Ọlọ́run ni. Ọjọ́ kan lọ́dọ̀ tèmi Ọlọ́run dàbí ẹgbẹ̀rún ọdún lọ́dọ̀ yín. Ọjọ́ kan lọ́dọ̀ èmi Ọlọ́run ó dàbí ẹgbẹ̀rún ọdún lójú yín lọ́dọ̀ yín ní kántì yín. Ó yàtọ̀ sí 50,000 years tí Ọlọ́run sọ wípé a day tí òun fi máa ṣe ìdájọ́ is just like the 50,000 years of your reckoning. Wallahi kò yé yín ni. Analysis tí mo wá tún lè mú wá ń sin ni wípé ẹ lọ Google tàbí kẹ́ ẹ béèrè ọjọ́ níwájú ọmọ ẹ̀dá ènìyàn lórílẹ̀ ayé ó yàtọ̀ sí ibi tí Ọlọ́run wà, the number of days, nígbà tó jẹ́ wípé àwọn scientists gẹ́gẹ́ ká mọ̀ wípé 1 year ọdún kan táwa bá lò tí í ṣe 365 days lórílẹ̀ ayé, béèyàn bá dénú Venus 1 year is 225 days. A year on Earth is just 225 days. 1 year in Venus is 225 days. 1 year in Jupiter, nínú àwọn planets ta ní, 1 year on Earth only 365 days. 1 year in Venus is 225 days. 1 year in Jupiter is 12 years. Nínú Saturn 29 years ni. Nínú Mercury 88 days. Nínú Pluto 248 years.
ọdún kan nínú Pluto ó ṣe déédéé 248 years of our counting of our reckoning. In Uranus it is 84 years. Nínú Mars 687 years ni. Ẹ lọ ṣèwádìí nínú National Aeronautics Space Administration NASA 1 hour nínú space 7 years on Earth ni. Kò yé yín àwọn kìíní ó máa ju ọpọlọ yín lọ. Tẹ́lẹ̀ yìí tí ò bá wá yé yín scientifically à ń bọ̀ sí bọ́sìn tọ́lọ́run bá àlékè ọlá. And for your information, the distance between the Earth and the Pluto is 5.2 billion kilometers. Ìyẹn náà lè máa yé yín pé how can the distance between the Earth and the Pluto, how can it be over 5 billion kilometers? So kò lè yé yín náà nígbà tá a bá sọ fún pé nínú Mars 1 year in the Mars is 687 years lọ́dọ̀ wa ń bì tó túmọ̀ sọ́dọ̀ wa ń bì. Ọjọ́ kan tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó fi ṣèdájọ́ is just like 50,000 years of our reckoning. So ìyẹn ni verse ẹlẹ́ẹ̀kejì talákọ̀ọ́kọ́ yẹn ní kántì ọjọ́ kan níwájú Ọlọ́run ó ṣe déédéé ẹgbẹ̀rún ọdún nígbà tá a wà lórílẹ̀ ayé ń bì tí ò sí ìrújú kankan bẹ́ẹ̀. Ní 2 Peter chapter 3 verse 8, the Bible says, "But beloved, do not forget this one thing, that with the Lord 1 day is like 1,000 years, and 1,000 years is like 1 day." Bíbélì ló sọ ọ́ ní 2 Peter chapter 3 verse 8 wípé ọjọ́ kan níwájú Olúwa ó dàbí ẹgbẹ̀rún ọdún níwájú ọmọ ẹ̀dá ènìyàn. Ní Genesis chapter 2 verse 17, a kà ń bẹ̀ pé Adam nígbà tó jẹ èso, kí l'Ọlọ́run sọ fún kó tó di pé ó jẹ èso? "But you must not eat from the tree of the knowledge of good and evil, for the day that you eat of it, that day you shall die." Genesis chapter 2 verse 17. Ìrẹ́ Ádámọ̀, ọjọ́ tí o bá jẹ èso, ọjọ́ náà ni wàá kú. Ìtawákà nínú Bíbélì ni wípé ní Genesis chapter 5 verse 5, wọ́n ní all the days that Adam lived on earth were 930 years kó tó di pé ó kú. Pastor William, Adam ló 930 years of our reckoning, of our counting. Ọlọ́run dẹ̀ sọ pé èdè tó bá jẹ èso ló máa kú. Ó yẹ kí Adam kó lo 1,000 years kó kú ní 1,000 years tó ṣe déédéé èdè tí Ọlọ́run promise. Why did Adam spend 930 years instead of 1,000 years? Is that not a big contradiction? Mo fẹ́ kẹ́ ṣàlàyé yẹn. Ẹ sọ fún wa. Kẹ́ẹ̀dẹ̀ jẹ́ ká mọ age tí ìyàwó Adam, Éfà, ọdún tí ó lò láyé. Pastor Fẹ́mi Williams, ẹ ní knowledge o, ẹ sì mọ nǹkan kan, ẹ sì jẹ́ alágídí èèyàn. Ẹ̀yin náà ẹ gbọ́ pẹ̀lú response yín nípa ọ̀rọ̀ ti iná. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ẹ ń sọ̀rọ̀ bí ọmọ ìta. Ẹ ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní ẹ̀kọ́. Ẹ má rò pé mò ń bú yín o. Tó bá jẹ́ wípé ẹ ní ẹ̀kọ́, ẹ ní máa sọ wípé ẹ̀yin mùsùlùmí ẹ wọná ẹ jóná tétítétí. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹni tí ò lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ọmọ ìta. I'm sorry to say it. Òdodo ọ̀rọ̀ ní ká má sọ̀hún. Kọ́lọ́run ọba àlékè ọlá kó má ṣì wá lọ́nà. Tí nǹkan ò bá yé yín ẹ béèrè. But kẹ́ ẹ máa ṣe mockery of ọ̀rọ̀ Ọlọ́run tí ò yé yín pé àwọn kan wọná ẹ̀yin mùsùlùmí ẹ jóná. Ẹ̀yin yẹn máa múra lẹ̀ ẹ wọná tétítétí kò yé yín. Tó bá yé yín ni ọ̀rọ̀ tí mò ń ṣàlàyé fún yín à ń sọ nípa bridge Asirọ̀, afárá Asirọ̀ tó jẹ́ wípé afárá yìí ó kọjá lọ, ó gba orí iná lọ, ó sì lọ́ọ́ fẹnu sọ àlìjánná. Allahu Akbar. Mandatorily kì í ṣe pé àwọn mùsùlùmí nìkan la gba bẹ̀ kọjá, gbogbo ọmọ ẹ̀dá ènìyàn ni ó gba bẹ̀ kọjá. Tí àlùkùránì bá sọ̀kalẹ̀, tí nǹkan ò bá yé wa, àwọn sọ pé àlọ́kàn sọ tẹ̀mí mímọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ti fún ní agbára tó ti ṣe tafsir rẹ̀ tó ti ṣàlàyé fún wa. So we will now consult the tafsir. Àwa kàn bí Ọlọ́run ṣàlàyé fún wa. Ṣé rí bí iṣẹ́ ọwọ́ èèyàn bá ṣe rí, àwa mùsùlùmí nìkan ni Ọlọ́run máa spear ní orí Asirọ̀ tí. Àwọn kan ó kọjá lọ bí iṣẹ́ ọwọ́ yín bá ṣe rí náà ni movement yín ó ṣe lọ náà lọ́lọ́run ó ṣe làyàn. Tó jẹ́ pé àwọn kan sáré kọjá, àwọn kan yóò ní bí wọ́n ṣe kọjá, àwọn kan ó rìn kọjá, àwọn kan ò tiẹ̀ ní feel anything. Èyí tí ò wá yé yín ni pé ó dáa bó bá tiẹ̀ wá jẹ́ pé á tiẹ̀ wá gba inú náà kọjá lọ. Ṣé gbogbo ẹni tó bá gba inú náà kọjá ni náà ń jó ni? Ṣé bí inú Bíbélì náà ẹ̀yin ò mọ̀ nínú Bíbélì ni? Ó wà nínú Bíbélì yín náà. And before then, àwa mùsùlùmí ti ní ẹ̀kọ́ yẹn. Ṣé bí wọ́n mú Ànábì wa Ibrahim alayhi salatu wa salam wọ́n jù sínú náà tọ́lọ́run ti sọ wípé rẹ̀ náà be cool for him. Wassalamu ala Ibrahim, and be a piece of safety for Abraham. Inú ọmọjọ́ Abraham nígbà tí wọ́n jọ Abraham sínú náà. Bọ́lá bá ti sọ pé àti ẹ̀wà gbanú rẹ̀ kọjá, ṣé Ọlọ́run sọ wípé yóò jó wa ni? But we are saying everybody shall pass over it. Tí ò bá yé yín,
ṣe bí ó wà nínú bíbélì náà ẹ̀yin náà mọ̀ nínú Daniel chapter 3 verse 25 àwọn tí wọ́n náà kó sínú iná Shadrach Meshach àti Abednego tí Nebuchadnezzar ní kí wọ́n kó sínú iná ńkọ́ ṣe bí náà òjò wọn ẹ ti gbàgbé ni Daniel 3 verse 25 ẹgbọ́n tó sọ ni ó ní I see 4 men walking around in the fire unburned unharmed Shadrach Meshach Abednego wọ́n àmọ́ jóná wọ́n sì kó wọn sínú iná ìyẹn tún ń kọ́ tọ́lọ́mbà sọ pé àwọn mùsùlùmí àyà yẹn àti kà fún yín Ọlọ́run it is mandatory everybody will pass over it and we will save the pious the believers while the unbelievers the disbelievers will be left therein. ẹ ń sọ̀rọ̀ nípa pé gbogbo mùsùlùmí máa wọná ṣẹ́yìn ò ká nínú bíbélì ni bíbélì náà máa sọ pé gbogbo christian náà máa wọná ká dúró lórí ìyẹn Mark chapter 9 tẹ́ ẹ bá gbé láti verse 43 títí dé 49 ó mà wá ń bẹ̀ ẹ jẹ́ kí n kà fún lédè òyìnbó kẹ́ẹ̀dẹ̀ bá wa unravel problem yẹn. Mark chapter 9 verse 43 bẹ̀rẹ̀ báyìí if your hand causes you to sin cut it off it is better for you to enter into life maimed than with 2 hands to go into hell. And if your foot causes you to sin cut it off it is better for you to enter into life crippled than with 2 feet to be thrown into hell. And if your eye causes you to sin, pluck it out. It is better for you to enter into the kingdom of God with 1 eye than with 2 eyes to be thrown into fire, where their worm does not die and the fire is not quenched. Everyone will be purified with fire. Everyone will be purified with fire. Everyone will be purified with fire. Mark chapter 9 verse 49. Everyone will be purified with fire. Explain how everyone will be purified with fire. Alábùsí ẹ̀dá ni yín, ẹ dẹ̀ ní knowledge even in the Bible and you are calling yourself Bible scholar or biblical scholar. Alábùsí gbà ni yín, honestly speaking ẹ wọ́n sọ pé ẹ̀yin mùsùlùmí ẹ jóná tètè ọ̀rọ̀ mà ta nìyẹn o tẹ́ ẹ̀ bá rẹ́ni tó lè sọ fún yín èmi sọ fún yín. Pastor Fẹ́mi ṣe rí i pé gbogbo ẹ̀ dàrú mọ́ yín lọ́wọ́ and you are not a sincere somebody. Kò wá sí òye ni tóye bá wà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí àìlóye ni ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run kí ló burú nínú ká gba owó fún iṣẹ́ Ọlọ́run kí ló burú nínú ká sọ fún àwọn èèyàn pé ẹ bá wa dá sí tọlọ́run kí ló burú nínú ká sọ fún àwọn ènìyàn wípé à ń ṣe project láti fi enhance the growth of Islam ẹ bá wa dá sí ṣé gbogbo account number tá à ń gbé sójú screen tá à ń sọ lẹ́nu ṣé ìjọ́ wo lẹ gbọ́ kí n mention personal account number mi rí I have never done so ẹni tó bá fẹ́ fún mi lówó á fún mi lówó personally mi ò gbé igbá bára síta pé ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ ìyà ń jẹ mí o ẹ dẹ̀ mọ̀ gbogbo tá à ń sọ fún àwọn yẹn ni pé ẹ wá tara ká ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ẹ wá ṣoríire ẹ wá invest àwọn project tá à ń advertise àwọn project tá à ń promote online tí gbogbo ayé ń rí mọ́ṣáláṣí ni ṣé ilé ìgbé mi ni mọ́ṣáláṣí ni ṣé mi ni mò ń gbé bẹ̀ ṣé mi ni mò ń sùn bẹ̀ ṣé bẹ̀ ni family mi ń gbé lẹ́yìn yẹn à ń sọ fún àwọn èèyàn nípa project university tá a gbé lọ́wọ́ university kò ń ṣe pé mi ni mo fẹ́ lọ síbẹ̀ pọ́mọ mi bá máa lọ síbẹ̀ in tí ọ̀pọ̀lọpọ̀ ń san náà lọ́mọ mi náà máa san then university kò kí ń ṣe personal project mi kò kí ń ṣe property mi kò kí ń ṣe property family mi ìdí nìyẹn tẹ́ fi rí wípé ẹ kì í ṣe ọmọlúàbí to have said that ó indicate how shallow your knowledge is ó indicate àbòsí tó wà nínú ọpọlọ yín to have said that to have uttered that statement. Èmi Yusuf Adepoju, I have never publicly requested for financial assistance towards my personal project rí. That is number 1. Mi ò dẹ̀ fa account number mi síbẹ̀ wípé ẹ yẹ mọ́ fún mi lówó account number mọ́ṣáláṣí ṣe Ọlọ́run ni. Eléyìí tó jẹ́ pé gbogbo ayé ló ń ṣe bẹ́ẹ̀. Ó fi hàn wípé alábòsí ẹ̀dá ni yín. While tẹ́yìn Christian ṣé wọ́n á pariwo ìdá mẹ́wàá. Ṣebí ìdá mẹ́wàá yẹn ń tẹ̀ tún sọ wípé ká mọ wá sílé Ọlọ́run ni. Awù ilé Ọlọ́run tẹ́ni kan mú wá sí yẹn ṣebí ńlẹ̀ ń lò fúnra yín. Pastors nowadays they are buying exotic cars, they are buying jets, mansions ńláńláńlá alábòsí ẹ̀dá nìyí. So tẹ́ ẹ̀ bá ń ṣe alábòsí ni ṣé fundraising fún personal project mi nìyẹn to have said that ó jẹ́ ká mọ level thinking yín. Pastor William ó ṣe ní láàánú wípé ẹ tún lè mẹ́nu àbùkù Al-Qur'an látara wípé kẹ́ ẹ sọ
wípé ọlọ́run ọba tó ní nínú Quran tanka pé a máa ń sọ wípé ọba àfinimọ̀nà ni ọlọ́run. Káwá kó gbogbo scholars jọ ká lọ yọ kúrò. Àwọn ò kí ń yan kan kúrò nínú Al-Qur'an. Bíbélì ni wọ́n máa ń dọ́kítọ̀ tí wọ́n máa ń yọ kúrò. Mọ iye ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán ti yọ kúrò ní Bíbélì. Mọ iye verses tán ti yọ kúrò. Mọ iye chapters tán ti yọ kúrò. Ṣé bí là ń bi yín léèrè? Odidi 7 chapters làwọn kan yọ kúrò làwọn kan tó fi kún tẹ̀lé explain tó ṣẹlẹ̀ fún wa lórí ẹ̀. So àwọn ò kí ń yọ kúrò ní Al-Qur'an. Tọ́lọ́ máa sọ pé hidina siratal mustaqim. Guide us. Lọ kà ní mo fi sọ wípé alábòsí ni yín. Ka ohun tọ́lọ́ bá lékè ọlá gbà lérò pẹ̀lú Suratul Fatiha. Àbí ṣé kí n kà fún yín ni? Nígbà tọ́lọ́ ń sọ̀rọ̀ ní verse 6, ẹ̀ka verse 6, ẹ̀ka verse 7. Ọlọ́run ní hidina siratal mustaqim. Guide us to the straight way. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladhdallin. The way of those whom you have bestowed your grace, not the way of those who hand your anger. It is straightforward. You alone will worship, you alone will ask for help. Guide us to the straight way. The way of those on whom you have bestowed your grace, not the way of those who hand your anger. Nínú àwọn tí wọ́n ń tọrọ ìbínú Ọlọ́run náà ni people like you. Tẹ́ ń yí ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ń convince àwọn èèyàn. Nínú àwọn tí wọ́n ń tọrọ ìbínú Ọlọ́run ni àwọn tí ò gbàgbọ́ yé ẹ̀sìn tí wọ́n ń tako Islam. Ẹ wá continue, ẹ wá ní ká lọ yọ kúrò. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀, àwọn ò ń doctor Al-Qur'an. Bíbélì náà máa ń yọ kúrò. Bíbélì náà máa ń expunge. Mọ iye verses of the Bible tó wà lẹ́nìí. Bíbélì ni wọ́n ń revise. Bíbélì ni wọ́n á fà yọ̀dànù kúrò. Tá a sì ní evidence lọ́wọ́ tó pọ̀. Ṣé mo sọ fún yín? Lọ́wọ́lọ́wọ́ ń sìn, I have more than 200 versions of the Bible. Kí lẹ̀ ń bá káàkiri? Àwa Mùsùlùmí ò kí ń mẹ́nu àbùkù kan ìyan. Ṣùgbọ́n a sọ òdodo. Ẹ wá ní ká wá tún ṣe bẹ́ẹ̀ ká lọ kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń fi Yorùbá kírun. Káwọn èèyàn má fi èdè Lárúbáwá tọ́lọ́ ń sọ̀kalẹ̀ Al-Qur'ani li Arabiya ká má fi èdè Yorùbá kírun. Islam ò jọ Christianity. Bí Islam bá jọ Christianity ni yóò ti wó torí pé Ọlọ́run bá lékè ọlá ló gbé Islam kalẹ̀. Islam ò ní wó. Ọlọ́run ló gbé Al-Qur'ani kalẹ̀. Al-Qur'ani ò ní bàjẹ́. Inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun. Ọlọ́run ni àwa la sọ Al-Qur'ani kalẹ̀ wọ́n bàjẹ́ òní kan ṣọ́wọ́ máa wà lórí ẹ̀. Ọlọ́run ni afala yatadabbaruna al-Qur'an. Wo Al-Qur'ani ni. Do they not consider the Quran? Do they not scrutinize, cogitate lórí ẹ̀? If this Quran had been revealed from any other source, lawajadu fi ikhtilafan kathira, you will have found in it a lot of discrepancies, contradictions, manipulations, fallacies, heresies. Máa rí níbẹ̀ bó ṣe wà nínú Bíbélì. So ká wá máa kọ́ àwọn èèyàn. Ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bí ọmọ ìta. Ẹ lọ kọ́ àwọn èèyàn ká máa fi Yorùbá kírun o. Inna lillahi wa inna ilaihi raji'un. Pastor Femi Williams, mo bẹ̀ ẹ́ ní orúkọ Ọlọ́run. Ẹ lọ repent before it is too late. Repent and come to Islam. Repent and come to the light. Repent and come to the truth. Ìyẹn ni ó fi yín lọ́kàn balẹ̀. Ìyẹn lẹ́ fi ṣoríire ayé àti tàlíkíyámọ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ, gbogbo àwọn research tẹ́ ń ṣe, gbogbo àwọn àdádáparọ́ tẹ́ ń ṣe, gbogbo àwọn àbòsí tẹ́ ń ṣe kò lè pé yín. Bẹ́ẹ̀ nìkan ò bá sọ òdodo fún yín. Èmi ó sọ òdodo fún yín. Torí pé kí ni? Iṣẹ́ tọ́lọ́run wa ká wá ṣe nìyẹn. A gbọ́dọ̀ bẹ̀rù yín àti gbọ́dọ̀ tijú yín àfi ká sọ fún yín. Ẹ ń ṣe àbòsí. Ẹ nímọ̀ nípa Islam. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu yín bí ọ̀rọ̀ ọmọ àta ni. Ẹ wá ń sọ pé Ọlọ́run fake Allah. Ọlọ́run kò ní rònú. Ọlọ́run ń gbàgbé nǹkan. Ọlọ́run mọ̀. Mọ̀ iye àbùkù tí Bíbélì fi kan Ọlọ́run ni. Ẹ yí padà o. Torí pé kí ni? Honestly speaking, death comes when we least expect it. Pastor Femi Oguntana William, ẹ lọ yí padà. Ẹ tọrọ àforíjì níwájú Ọlọ́run kẹ́ ẹ wá padà sínú Islam. Ẹ máa bọ̀ nínú Islam. Tẹ́ ẹ bá wá, tẹ́ ẹ bá lóyá lẹ́nìí, a máa gbà yín tọwọ́ tẹsẹ̀. Insha Allah, bí kúdírátì láì ní agbára Ọlọ́run.